صلوا على النبي الكريم. صلى الله عليه وسلم. mo tàmọ̀ pé mọ́sálásí Muhammad Rasulullah láwa yìí. صلى الله عليه وسلم. ẹ jẹ́ tún wí lẹ́ẹ̀kan sí i. صلى الله عليه وسلم. ọmọ wa tí a bí sínú ọlá Abdulrahman tí a bí sínú ìmọ̀ má ṣe lọ́mọ tí ó bẹ̀bí wa jẹ́ má ṣe lọ́mọ tí ó tẹ̀lé tẹ̀sù má ṣe lọ́mọ tí ó dààmú ẹ̀mí wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. bàbá mi àgbà Lorile ẹ yóò bú ànábì sallallahu akbar biktusor allahu akbar intan pè ní mudiru nìyẹn o almudiru yudiru nasa thumma yudiru liwakta allahu akbar gbogbo nǹkan náà àdára a pè bàbá wa àgbà oníyàgí bàbá mi àgbà oníyàgí ó ti pè bàbí bàbá mi àgbà oníyàgí. Allah tora ti fẹ́ bẹ̀rẹ̀ ti London náà báyìí